Orin Dáfídì orí ìkọkàndínláàádọ́fà. Ìró àwọn ẹni tí ó wà nínú ìṣòro. Má ṣe pa ẹnu rẹ mọ́, Ọlọ́run ìyìn mi, nítorí tí ẹnu àwọn ènìyàn búburú àti ẹnu àwọn ẹlẹ́tàn yà sílẹ̀ sí mi. Wọ́n ti fi ahọ́n èké sọ̀rọ̀ sí mi, wọ́n sì fi ọ̀rọ̀ ìríra yí mi káàkiri. Wọ́n sì ń bá mi jà lé àìnídìí. Nípò ìfẹ́ mi wọ́n ń ṣe ọ̀tá mi, ṣùgbọ́n èmi ń gba àdúrà. Wọ́n sì fi ibi san ire fún mi, àti ìríra fún ìfẹ́ mi. Yan ènìyàn búburú tì í, jẹ́ kí olùfisùn kí ó dúró lé ọwọ́ ọ̀tún rẹ̀. Nígbà tí a ó ṣe ìdájọ́ rẹ̀, kí a dá a lẹ́bi, kí àdúrà rẹ̀ kí ó di ẹ̀ṣẹ̀, kí ọjọ́ rẹ̀ kí ó kúrú, kí ẹlòmíràn kí ó rọ́pò iṣẹ́ rẹ̀, kí àwọn ọmọ rẹ̀ kí ó di aláìní bàbá, kí aya rẹ̀ kí ó di opó. Jẹ́ kí àwọn ọmọ rẹ̀ kí ó di alárìnkiri tí ń ṣagbe, kí wọn kí ó máa tọrọ oúnjẹ jìnnà sí ibi ahoro wọn. Jẹ́ kí alọ́nilọ́wọ́gbà kí ó mú ohun gbogbo tí ó ní, kí àlejò kí ó kó èrè iṣẹ́ rẹ̀ lọ, kí ẹnikẹ́ni kí ó má wà láti ṣàánú fún un. Má sì ṣe jẹ́ kí ẹnikẹ́ni kí ó ṣí láti ṣe ojú rere fún àwọn ọmọ rẹ̀ aláìní bàbá. Kí a ké àti ọmọdé ọmọ rẹ̀ kúrò, àti ní ìran tí ń bọ̀ kí orúkọ wọn kí ó parẹ́. Kí a máa rántí ẹ̀ṣẹ̀ àwọn bàbá rẹ̀ lọ́dọ̀ Olúwa. Má sì jẹ́ kí a nu ẹ̀ṣẹ̀ ìyá rẹ̀ nù. Jẹ́ kí wọn kí ó wà níwájú Olúwa nígbà gbogbo, kí ó lè ké ìrántí wọn kúrò lórí ilẹ̀. Nítorí tí kò rántí láti ṣàánú, ṣùgbọ́n ó ṣe inúnibíni sí ọkùnrin tálákà àti olùpọ́njú nì, kí ó lè pa oníròbìnújẹ́ ọkàn. Bí ó ti fẹ́ ègún, bẹ́ẹ̀ ni kí ó dé sí i. Bí inú rẹ̀ kò ti dùn sí ire, bẹ́ẹ̀ ni kí ó jìnnà sí i. Bí ó ti fi ègún wọ ara rẹ̀ lé aṣọ bí ẹ̀wù rẹ̀, bẹ́ẹ̀ ni kí ó wá sí inú rẹ̀ bí omi, àti bí òróòro sínú egungun rẹ̀. Jẹ́ kí ó rí fún un bí aṣọ tí ó bò ó lára, àti fún àmùrè tí ó fi gbàjá nígbà gbogbo. Èyí ni èrè àwọn ọ̀tá mi láti ọwọ́ Olúwa wá, àti ti àwọn tí ń sọ̀rọ̀ ibi sí ọkàn mi. Ṣùgbọ́n ìwọ ṣe é fún mi, Ọlọ́run Olúwa, nítorí orúkọ rẹ, nítorí tí àánú rẹ dára, ìwọ gbà mí. Nítorí pé tálákà àti olùpọ́njú lé èmi, àyà mi sì gbọgbẹ́ nínú mi. Èmi ń kọjá lọ bí òjìji tí ó ń fà sẹ́yìn. Èmi ń tì sókè tì sódò bí eṣú. Eékún mi di àìlera nítorí ìgbà àwẹ̀. Ẹran ara mi sì gbẹ nítorí àìlọ́ràá. Èmi di ẹ̀gàn fún wọn pẹ̀lú. Nígbà tí wọ́n wò mí, wọ́n mi orí wọn. Ràn mí lọ́wọ́, Olúwa Ọlọ́run mi. Gbà mí gẹ́gẹ́ bí àánú rẹ. Kí wọn kí ó lè mọ̀ pé ọwọ́ rẹ ni èyí, pé ìwọ, Olúwa, ni ó ṣe é. Wọn ó máa gégùn, ṣùgbọ́n ìwọ máa súre. Nígbà tí wọ́n bá dìde, kí ojú kí ó tì wọ́n, ṣùgbọ́n ìránṣẹ́ rẹ yóò yọ̀. Jẹ́ kí a fi ìtìjú wọ àwọn ọ̀tá mi lé aṣọ, kí wọn kí ó sì fi ìdàrúdàpọ̀ wọn bo ara bí ẹni pé ẹ̀wù. Èmi ó máa fi ẹnu mi yin Olúwa gidigidi. Nítòótọ́, èmi ó máa yìn ín láàrin ọ̀pọ̀ ènìyàn, nítorí tí yóò dúró lé ọwọ́ ọ̀tún olùpọ́njú láti gbà á lọ́wọ́ àwọn tí ó ń dá ọkàn rẹ̀ lẹ́bi.